nínú ogbe alára náà a rí ìwà àgàbàgebè náà ńbẹ̀ tí Ifá kò fara mọ́ ní o, wọ́n kọ ìhà tí ò dá sí ìwà àgàbàgebè. Ó ní ọ̀rẹ́ ẹ̀gbẹlẹ̀ta èlèjì lọ̀rẹ́ gbà, àmọ́ bínú bá konú ọ̀rẹ́ gbọ́ ọdún. Adífá fún Èṣù Ọ̀dàrà adífá fún Èṣù Ọ̀dàrà àti Ọ̀rúnmìlà níjọ́ tí wọ́n ń ṣọ̀rẹ́. Ọ̀sán ìbàwẹ̀ wá sí kẹta wọn. Ọ̀rúnmìlà àti Èṣù náà ni wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Wọ́n sì ti ń ṣọ̀rẹ́ wọn yìí, ọ̀rẹ́ ìmùlẹ̀ ni wọ́n ti wà tipẹ́tipẹ́. Ṣùgbọ́n níjọ́ kan ni ọ̀sán náà lòun wá fẹ́ wà láàrin wọn, òun náà fẹ́ máa bá wọn ṣọ̀rẹ́. Tá a bá wò nílé ayé wa tá a wà náà nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ni àárín wọn ti gún, bóyá àárín ọkọ láyà. Ṣùgbọ́n tẹ́jọ́ ẹnì kẹta bá wọ̀ yóò dàrú ni. Ìgbà ní ọmọ ọkọ wọn síra wọn, ní tí wọ́n ṣẹlẹ̀ rí yóò pọ̀ ṣẹlẹ̀. Wọ́n sá gba ọ̀sán, wọ́n gbà lálejò, wọ́n gbà sínú ọ̀rẹ́ tí wọ́n jọ ṣe. Wọ́n ń ṣọ̀rẹ́ lọ. Nígbà tí ètò sùn, ọ̀sán bá ní bó lè sùn ṣe lè máa gbé àgbà fún Ọ̀rúnmìlà. Kọjá wọn lo agbára ẹni tó bá lágbára ni yóò jẹ olórí. Ìtàwọn ó ṣe ni pé àwọn ọbẹ̀ ọmọ àwọn lórí ni. Ẹni tó rí rẹ̀ bẹ́ẹ̀ lè wù padà òun ní ológun, òun ló sì jẹ àwọn òfìsì olórí láàrin àwọn. Ǹjẹ́ ọ̀wá yìí láàrin àwọn méjèèjì yìí, ọ̀sán ìlọ́dà alẹ̀. Wọ́n bá gbà Èṣù rẹ̀ àmọ́ tí ó ṣe mọ́, wọ́n bá gbà bẹ́ẹ̀. Èṣù ọ̀sán ó sì ní agbára ń ṣe ológun, ó ti ṣe ògùn pé tó bá ti bẹ́ orí ọmọ ẹ̀ báyìí yóò tán yọ ni. Wọ́n wá lọ́gbọ́n fún Èṣù náà bẹ́ẹ̀ pé èwo Èṣù náà máa fọmọ tiẹ̀ náà lò kí Ọ̀rúnmìlà kó má rí nǹkan kan ló ń jẹ kí wọ́n fi bẹ́ orí rẹ̀ kọ́ mọ́ èdè yọ. Èṣù náà kò mọ bí ó ti ṣe mọ́, Èṣù sáà ń fọmọ tiẹ̀ lò. Nígbà wá yá àpẹẹrẹ tí Ọ̀rúnmìlà rí kò dùn mọ́, wọ́n wá lọ́dọ̀ àwọn akéde gbọ̀ngbọ́n ló gbé fákàyọ́ ní ìgbà àbúrò wọn kó gbé sórí ẹbọ fésù. ń gbẹ́ bọ́ fésù Èṣù jẹ́ tán Èṣù ní òun mọ̀ pé Ọ̀rúnmìlà ó ṣe ṣùgbọ́n wá nǹkan báyìí ló ṣẹlẹ̀, òun náà gbòògùn díẹ̀. Ọjọ́ tí àwọn tí ń lo oògùn ti pẹ́ tí ó kújọ́ méje wọ́n sì dá. Ọjọ́ kújọ́ méje ni àwọn Èṣù wọ́n dọ́gbọ́n fún Ọ̀rúnmìlà náà lóògùn tètè, òun náà ń lò fọ́mọ ẹ̀. Nígbà wọn dé ojú ibi tí wọ́n ti idán, Èṣù àbí ọ̀sán ìlọ́kọ́ bẹ́ ọmọ ẹ̀ tiẹ̀ lórí, ń bẹ́ báyìí àbẹ́yọ ní kí báyìí ó di tẹpọ́n, orí tó yọ padà ni. Èṣù náà bẹ́ tiẹ̀ ó yọ padà. Nígbà ìgbẹ́jọ́ méjì làwọn fi lògùn ọkọ̀ ọmọ Ọ̀rúnmìlà bẹ́ tiẹ̀ kọ̀ yọ. Gbogbo ní láti fi sẹ́yìn Èṣù mọ̀ nípa Ọ̀rúnmìlà bí ọ̀sán ti sọ fún Ọ̀rúnmìlà ní àbẹ́yọ ń tọ̀gẹ̀dẹ̀, àbẹ́yọ ń tọ̀ ìsún. Ìjọyọ ọmọ rẹ̀ náà bá ń gbọ́ orí ọmọ tiẹ̀ náà ṣe mú. Bẹ́ẹ̀ lọ́sàn wá ti lọ bẹ́sù gbà bó lọ jẹ́ bó ló ṣe mọ nǹkan pa orí ọ̀dàlẹ̀ ni wọ́n alágàbàgebè ni ọ́. Ọ̀rẹ́ táwọn ti ń ṣe bọ̀ láti àìmọye ọjọ́ tí nǹkan kò sí láàrin wọn, láàrin àwọn ẹnu gbowó àárín àwọn ohun tó fẹ́ ṣe. Ní jó ni Ọ̀rúnmìlà ń jó ní yọ̀rí ìyàwó awóyin Ifá, ó ní ọ̀rẹ́ ọ̀gbẹlẹ̀ta èlèjì lọ̀rẹ́ gbà. Nínú bá konú ọ̀rẹ́ gbọ́ ọdún. Adífá fún Ọ̀rúnmìlà ń Èṣù Ọ̀dàrà níjọ́ tí wọ́n ń lọ rèé ṣọ̀rẹ́ wọ́n yẹ̀ lóríta. Adífá fún ọ̀sán ìbàwẹ̀ yóò sì kẹta wọn. Ǹjẹ́ ẹ̀yin lè ké o, ẹ̀yin lọ̀dàlẹ̀, ẹ̀yin làgàbàgebè. Mo bá rí nínú pé nígbà tí Ọ̀rúnmìlà tó mórí bọ́, ẹ̀yin lọ̀dàlẹ̀, ẹ̀yin làgàbàgebè. Wọ́n pé àgàbàgebè wọ́n pé pọ̀ dáhùn. Èṣù gẹ́gẹ́ wá padà bú láàlì ọ̀sán. Nínú àwọn tó kọ́ wa ń fà wọ́n sọ wípé àwọn ń ṣègùn ṣe bá ṣọ̀rẹ́. Tí babaláwo àti oníṣègùn bá dàpọ̀, oníṣègùn ọ̀dà. Oníṣègùn lọ́dọ̀ sẹ́yìn àwọn máa ń sábà fẹ́ ṣàdé. Èyí tó bá yàgbà àwọn ò ní ẹsẹ̀ Ifá kankan tí wọ́n ń kà bí ọ̀rọ̀ sí tì ní èmi ò lè sọ. Ṣùgbọ́n tá a bá wọnú ayé tòótọ́ wọ́n wọ́pọ̀. Tẹ́ ẹ bá fi inú wé omi wọ́n dà yín. Tó àgàbàgebè ẹ̀wọ̀n tí ọ̀sán ìwé ń tọ́jú wò láti má gbé àgbà tọrọ ọwọ́ ní táwọn ó ṣe nì. Láyé jọ́sìn mú ọ̀gbọ́dọ̀ mọ́ ṣe. Tí Ọ̀rúnmìlà bá lòun ṣe báwọn ojú ó tì. Òkìkí òsì kankan ní kó àṣẹ ọ̀tí ẹ̀ ní kankan. Wọ́n máa táàkà gbá ni. Ṣùgbọ́n òun náà ó mórí bọ́ pa òótọ́ ọnú rẹ̀. Òótọ́ ọnú a máa tú ẹ̀rù ká palẹ̀. Gbogbo tí ẹ̀ bá ń ṣe láyé kó máa fòótọ́ ọnú kó máa fi kún.